mi ni akile ya ido ti mo gbe ni alapa emi gege bi enikan mo je alaga fun awon agbe Groupfarma ibasepo to gumo wa laarin awa ati Groupfarma bi ibasepo arin wa bo se bere lele so igba ti awon Groupfarma de emi gege bi enikan ni awon Groupfarma wa ba lati ko awon agbejo pe awon fe deko fun wa o so ton ba deko fun wa so won wa fun wa ni awon nkan ta need so bi chemical ni o seed ta ma gbin ni o ati gbogbo awon eroja pata now so asi mo de sise atawon eyan mi so ari pe a ko awon eyan jo so igba ta ka awon eyan jo won si se bi won se wi lo to won wa dele fun wa so won fun wa ni chemical ti gbogbo awon eroja ti a fe ohun to mo wa gba lati force wo po pelu won ni pe se bi eyan ni gbogbo wa nigba ta ri won akoko wo iduro won ari pe awon to le se ni igba ta wo won ari pe awon to to nkan se ni ari pe gbogbo awon ileri ti won se yan ati ri pe won le se be ohun lo je ka gba won ni ibere odun yin ni January won koko wa won ti koko gbin at least oko to le ni 200 hectares funra won ti won ti affect ta ti ri so iyen je ko fi wa lokan bale pe ah Groupfarma awon agbe to se farati ni won tori awon kan ti won se o jo wa loju pupo so won ti ko da 200 hectares funra won to koko gbin so iyen fi wa lokan bale pe Groupfarma o eni to ye ka ba force wo po ni won awon agbe wa inu mi dun lopolopo fun ibere te ibere yen awon agbe wa tori ti o ba si force wo po awon agbe pelu emi ti mo je alaga ko le si aseyori so won fowo sowo po pelu wa mo si ri pe inu won dun so won fowo sowo po pelu wa ta ba ti so pe bayi leleyin ri o won si ngba be so won fowo sowo po pelu wa gege bi alapa ta ti wo to wa ni center awon ilu to wa layika ta won na darapo mo wa ibe ni akoko ri bi opo gede ari yan ko igbodudu so awon ilu to darapo mo wa to fowo sowo po pelu wa niyan to wa ni ayika alapa amititi adeyemi ya so awon to so fowo sowo po pelu wa so ti a jo nsise yan papo niyan imoran mi ni fun Groupfarma ni pe won fe leyi dan wa wo ni a fe ko duro sibe mo si fi nda won loju pe awa na ni ja won ni tan mo eleyi a fe kon fi dan wa wo bon si fi dan wa wo yi a fe kikini yan ko duro ko tubo ma tesiwaju awa na a si se dada pelu won amoran mi fun awon age ni pe now teyan ba se nkan fun yan won to da ni pe keyan na se dada ti pada because ohun to se pataki inu ise yi ohun ni affecting so as ti ba won soro pe lakoko affecting everybody ri daju pe ohun affecting lakoko tori nkan ta gbin o le akoko to ba ti ta akoko ati ba gbogbo awon yen wa soro so ki everybody affect ni akoko so ko ma di pe okan ma ta danu eleyi ma ta danu so eleyi so affecting yen ni the major ise to wa nbe ju ki every agbe ko make sure pe ohun affect lakoko affect idi ni pe emi o ti ri benefit oni 2 months ri se pe ko to pe 2 months o tin flower so o jo wa loju gan so bon se pe benefit de be na lori so before 2 months o tin flower gbogbo e ti bere si ni flower to ti fine dada.